strange but true. Budo babalabe orun. Strange but true. Budo babalabe orun. That's all I get. E ton ori melo ma? Omo 44 years. 44 years. E jo a fe ke salaye nkan to gbin di labe orun. Ni won ba. Ohun to gbe mi wa na ni pe mo fe ki labe orun ki won o ran mi lowo. O si eni kankan fun mi to le ran mi lowo lori nti mo ba wa si labe orun. O si owo kankan lowo mi. Iru ran lowo wo. Mo fe ki won o ran mi lowo lori si abe ti mo fe se ni usage. Ni usage ni Ibadan abi? Beni ni Ibadan. Ki lo se ngangan ton fe se abe fun yin? Ibi kan wu ni bi egbe tan mi. O ni doctor so yi pe awon fe si si abe le lori. Bawo ni nkan se bere? Lagu ara yin. Igba ti nkan ibere o wu bi gba o wu si bi ni bi ara ni. Igba to ye wu nkan kile wa se si se ta ni abi bawo? Mi n ta rara. Mi n ta rara mo ti lo se operation yen le kan ri. Gbangba mo wa lo si usage. Na won to so yi pe operation ni won ma se pe kini yen ti tan ni inu agu ara ni. Igba ti won ko se operation fin lakoko. Se operation nkan ti e ti fe se na no se fun igba yen abi bawo? Nigba ti won se operation lakoko. Eleyi na ni won se lakoko. O na lo ton wu sita pada ti won to fe ba mi se. Ki wa ni insurance pe ton ba tutun eleyi ko tun ni pada mo. O le pada. Onigbagbo ninu Olorun ti mo se pe o de pada. Okay. Nje e le fi ibi ti nkan ti sele nje le bi han wa? Mo le fi han yin te ba ni kin si. E je ka wo. Okay. Se bo se wure? Beni sir. Se die die lo nwu ni abo wuju ba e lo. Nigba te ko ri. O ri won ba lo kokko o nwu lera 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 ni. Die die. Beni. Okay. Ko so wala. Olorun afin lalafia. Amen. Awon ke ta omani je ba ri. Won se kini wa ni de. Ina lowo fun yin. Eyi omo Nigeria e wo mi se laanu eyin na oni ku fota yo o. E lo gbo Olorun. Eleyi ton ba di se. Olorun lowo o. Ko tun ni pada mo. Amen. Babalabe orun awon owo te gbe lati be leleya bi be ni wi owo ti doctor fun mi wi pe awon fi FPC si abe fun mi ni ayewo be ni ile ni ayewo ti mo lo se ti won fi mo ru to nse ni e gbe le ma sa. Budo babalabe orun. Ẹ pẹ̀lẹ́ wa. Bó lára yín ṣe báyìí? Àdúpọ̀pọ̀. Ẹ pẹ̀lẹ́. Àbí dáṣọ́ láìpẹ́ kọ́ mo má sọ̀rọ̀ yìí? Bẹ́ẹ̀ni sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ̀. Ẹ pẹ̀lẹ́ sí o. O jáde. Mo ní kí n túbọ̀ yín wò náà ni o. Ẹ ṣe fún ìfàmù wa. Ṣé o? Ṣòbó ni kí làwọn kan tí ṣe ti ń jẹun báyìí? Àwọn àárọ̀ náà ní kí n bẹ̀rẹ̀ sí ni máa ń jẹ. Ọjọ́ òwe gan-an ṣe ọkùnrin sẹ̀yìn náà? Ijọ́ Tuesday. Ọjọ́ Tuesday? Bẹ́ẹ̀ni. Ok, èlé kẹ ni Saturday báyìí. Òní ni Friday. Sọ́ọ̀rì èní ni Friday. Bẹ́ẹ̀ni. Wọ́n ti ní kẹ́ wọ́n akọ́lé kọ́ bá yá kẹ́ máa mu tíì àbí nǹkan kan àbí. Omi. Omi. Ṣé nǹkan kan mi ò ṣáà sí yín? Kò ṣe nǹkan tó ṣe ní ó fẹ́rẹ̀ mi ní kẹrẹ àná fọ́jú láàárọ̀ ìbọ̀ṣẹ́. Ọlọ́run ti gbàgbọ́sọ pẹ̀lú àwọn ọmọ oríṣiríṣi sákọ́lé pásọ̀bù ọ̀rọ̀. So o ti fẹ́ fàyọ láàrin ni wípé ọjọ́ ọpẹ́ ò tíì tó ṣùgbọ́n kẹ́ ẹ lè mọbi tí kíní ọ̀hún dé dúró ni o. Wọ́n ti ṣiṣẹ́ abẹ́ ọ̀hún ó sì já sí ayọ̀ àti ìdùnnú ohun dáṣọ́lá ègè òun náà ni ẹgbọ́n. Strange but true. Budo babalabe ọ̀run.